name of Jesus, in the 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 name of Jesus. I come out here as prophet. You good luck people say, put your two hands on your head. Say, I'm a good luck person. In the name of Jesus. I pronounce in the name of Jesus of Nazareth. You can say, good luck will come. In the name of Jesus. Rejected as you are going to the expect in the name of Jesus. That child will come in. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. We are children that is on journey. They will come with goodness. In the name of Jesus. Where is your husband? That could not get himself good. In the name of Jesus. In the journey your husband is. We have a kind of good people. In the name of Jesus. Jesus to me this seven. You mean we help her? You must succeed. You must make it. You must make it. So that is hearing me. I speak as prophet. In the name of God. In this level you be congratulated. Amen. You come in, you congratulated. Amen. You go out, you congratulated. In the name of God. Amen. You have encountered with my father. In the name of Jesus. In the name of Jesus. Amen. You mean we help her. Amen. You be congratulated. Amen. You seem joyful. Amen. You have good testimony. Amen. My God. The glory will come. You have help. You have been good. Amen. Happiness comes in life. And you reign as king. In the name of the Father, Son, and Holy Spirit. In Jesus' name, our Lord. My name never changed. Is the apostle? Dr. S.M.O. Mustafa J.P. Baba Shebioba. Lati Josir of Golden Church. Land of Reality. Tolu jo awane. Baremu Idiobi Airport Area. Olorun lo pa lase eh baba se bi obe ni ki wa wa nu awe 243 days nitori emi ati e olorun le fun wa lomi ni ra keke to nja ninu aye wa o le da keje wa gbadura ni se bi oba Ominira fi idile wa, ominira lori ise wa, ominira lori gbogbo adawole, ominira fun wa lori lede Nigeria. Ka le bo lowo ji to nja wa. Bo se kime kunu lo kan olowo ni Nigeria bayi. Ani lo ominira to to la todo Oluwa. Wa se pala se fun ori ra. Ise mi ni suppose Dr. Sebo Mustafa je bi baba se bi oba. That one man we atadua fun 243 days. Sere na tojo Tuesday October 1 2024. It was Saturday May 31 2025. The one I want to be here, my body should be your headquarter. Sorry, we do the epidemic and a guy battle. At the should be your power line camp. Go on, get people stop. Look for a barrier, look for a quick little move. Look for the 3 days fasting and prayer. See, Baba should be about one in well or one. Pony should be an empty little cottage. Amen. My God. Alarun mi o. My God. Alarun mi o. My God. Eni ti mo nse. The one that I see. Ni osan. Bode. Ati ni oru. Nice. Gbogbo eni gbo mi. So that's it. Emi mi suppose so ni ni. My spirit has been that to make it. In the name of Jesus. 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 Amen. Wo ma ki opo ori re. Amen. You become congratulated. Amen. Lord God. Gbogbo eni ba si a program ni In the name of Jesus. Before the end of Jesus, name of God.
name of Jesus. In the name of Jesus. You become a blessing. You tap your chest. I will answer you. SMO. I didn't know you. I didn't know you. I didn't know you. I didn't know you. In the level of God. Me and my children, my husband, and my wife. You will congratulate you. Oh, Jesus. Oh, Jesus. Oh, Jesus. Hallelujah. My Lord, now I comfort to my daddy. You now bring your children from God. You mentioned the name. You don't have your photograph. You mentioned their name. You pay a mother. You don't have to do it. Children that you are not married, that you don't have wife. You put your hands on your head. Yeah, yeah, I'm good luck person. I'm good luck person. I'm good luck. I'm good luck. Oh, yeah. Oh, God, Jesus. Oh, God, Jesus. Oh, God, Jesus. And I believe. Oh, yeah. In Jesus' name, my Lord. All the children of God are hearing me. Rejoice every day. Be happy. Once you listen to money, the program, be rejoicing. Give thanks. And believe that your prayer is answered by the glory of God. You call your testimony, Jesus. God will intervene for you. In the name of Jesus. Glory for Jesus. We check the Holy Bible for our memory. In a good verse. The book of Luke, chapter 12, verse 12. Luke, chapter 12, verse 12. Says this. Say after me. Nítorí ẹ̀mí máa yọ kọ yín. Ní wákàtí kan náà. In the same hour. Ní ohun tí ẹ̀yin ó wí. Nígbà kejì. Second time. Nítorí ẹ̀mí máa yọ kọ yín. Ní wákàtí kan náà. In the same hour. Ní ohun tí ẹ̀yin ó wí. Ìgbà kẹta. The third time. Ẹja kapọ̀. Let's fit together. One, two, go. Lift up your hands. The teacher from above. In the name of Jesus. Will teach you. All the students. Raise your right hand on your head. All the students. Put your hand on your head. In the name of Jesus. I pray. Authority of wisdom. Of knowledge. For you to excel. In your school. The spirit of wisdom. The power of wisdom. Will come to your life. Your mentality. In the name of Jesus. In Jesus' name, my Lord. By the name of the Lord, your life will rise. I pray that name of Jesus, that your life will rise. Listen to me, sir. Today is Thursday. The month is fine spent. It's going gradually. Get prepared. Look for this month. You must not miss it. I'm not at all. Not at all. The Lord spoke with me with the powerful words. Overnight, the Lord spoke to me that the source you're using. Yes. The Lord said, want to say water at the Fapem. The Lord said, you should add the remaining salt to it. Yes. That is what you use December 1st. Because the Lord said, that December will be good. Yeah. I don't say more than that. The one that has it, should hear what the Spirit says the church. You are in a tongue. Some go. And in Savior. Let's meet this. It will be powerful. What time? This morning by the grace of God, by 7 a.m. The program will commence. At Otta. I'll give you the full description. We will meet there. Yes. You receive apostle mantle. I'll be there today. Tomorrow. It will be great. Your story must just change. The Lord sent me a message. And I will deliver the message that the Lord has sent me. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. In the mind of Jesus. In the name of Jesus. Amen.
Your love will rise. By grace of God, I'll get Agbadoja tomorrow. Yes, I'll be there tomorrow. Yes, I can't be there tomorrow, but after the program today, we have a special program. I have tomorrow. We'll wait tomorrow. Morning by 10:30, we'll close. You know, I will not waste your time. We'll not miss in Agbadoja. Evening by 4 p.m. tomorrow. So those of you in Agbadoja, get prepared. Prophet is coming. Yeah. A new hand that comes in the name of Jesus. In the name of Jesus. Amen. In the name of Jesus. This is all the children of God. You will have encounter with men. I'll tell you what they call Ilewo. Mantle. The grace there. The mercy there. The glory they are dressing. I want to tell you. The man. It was a hand that came to his house. He was not the only one that had the cataract. Yes. As in me, offer 8,000 in the we see how register, 8,000 people that registered their names. You see that this ministry needs help. Yeah, it needs help. Over 8,000 people have registered their names. The man has received it. It's only God that knows. Just 3 years that I could not see the one that is a block maker. And he gave back to his children in the same form. Satan just took away his life. The wife left him behind. And left the children for him, the one that could not see. How will he be able to take care? Orúkọ yín sá. Ogun ni yi, ogun ni ran. Láti bo. Láti Ìbàdàn. Ìbàdàn, agbègbè wo ńlẹ̀ Ìbàdàn. Alógun ẹrú ni. Iṣẹ́ wo gangan lẹ̀ ń ṣe? Iṣẹ́ block maker ti ń fọwọ́ yọ block. Ẹ máa ń fọwọ́ yọ block. Ok, ọ̀rọ̀ ojú yìí, ìgbà wo ni àbùdé ti dé bàbáyì? Tó fi di pẹ́ láǹfààní àti ìran mọ́. Ọdún mẹ́ta. Ọdún mẹ́ta. Ṣùgbọ́n wà tẹ́ ìrìnàmọ́ yẹn ṣe ń ṣiṣẹ́ yín. Iṣẹ́ mo fẹ́ sí. Mi ò lè jẹun yìí ló ń jẹjẹ àwọn ọmọ ìrìnwó fún wọn láti jẹun. Ẹ ráyè ṣiṣẹ́ mọ́. Ṣé ìráyè ṣiṣẹ́ mọ́ rárá àtọ̀. Torí pé ẹ̀ ríran. Ọdún mẹ́ta lẹ̀ fi ríran báyìí. Àwọn wàhálà wo ló ti kó bánú ayé yín? Látàrí pé ẹ̀ ríran fọdún mẹ́ta. Wàhálà tó ti kó bá yín gbọdọ̀ pé ìyàwó sá lọ gan lórí ojú. Ìyàwó sá lọ. Ọmọ yóò lo lẹbi. Ó wá tó di wípé ẹ pàdé bàbá ṣe bí ọba. Àwọn ìgbìyànjú wo ìgbésẹ̀ wo lẹ ti gbé? Mo ti gbésẹ̀ tó gbé wọn ti lọ títí di mẹ́ta. Ẹnìkan ni mo 500,000 wa. Ṣé ẹ rí fún? Tí ẹni tí òrí kọ́bọ̀ ni ó fún ìyẹn nìkan. Èyí tí mo wá ṣe dájú tó rí pé àwọn kí wọ́n fẹ́ hẹ́pù ó kùjọ́ kẹta. Wọ́n ní wá lónìí wá lọ́la. Wọ́n ní ọjọ́ kẹta tí wọ́n ti fi wá ọlọ́run. Mo gbọ́ ọ̀ràn sí ilé pé báyìí mo fi wá bí ọlọ́run sọ wá sí ìyanu bíbá. Ta ni ẹ gbọ́ pé ó ń ṣerú nǹkan báyìí fáwọn èèyàn? Bàbá ṣe bí ọba ni o. Bàbá ṣe bí ọba lẹ gbọ́. Ìgbà tá ẹ wá débí fọ́ọ̀mù ọ̀nà fún yín kí náà gbà lọ́wọ́ yín kó tó di pọ́n ṣe operation fún yín. Wọ́n ti sọ operation yẹn àbí? Bẹ́ẹ̀ni lagba ọlọ méjèèjì tí mo ti rìnà kedere. Ẹ ríran kedere báyìí. Ìka mélòó rè? Ìka mẹ́rin nù. Mélòó rè? Márùn-ún. Mélòó rè? Méjì. Ẹ ríran kedere. Ṣùgbọ́n ṣe padà lọ bẹ̀rẹ̀ ṣẹyin báyìí. Lagba ọlọ́wọ́ lọ máa lọ bẹ̀rẹ̀ ṣẹyin. Orí kí lẹ́ẹ̀bù lọ padà lọ bẹ̀rẹ̀? Orí pé mo láǹfààní mo ti rìnà. Ẹ ti ríran. Tọ́ bàbá ṣe bí ọba tó ń ṣerú eléyìí. Ẹ rí pọ́n nílò àdúà. Ẹ bá wa fún ọ ládùá. Ní agbára ọlọ́wọ́ lọ bàbá ṣe bí ọba. Ìyanu tí ń yanu yóò máa pè yanu ní ránṣẹ́ sí wọn. Àmì àmì. Wọn ò ní ṣiṣẹ́, wọn ò ní rí, wọn ò ní ráyè ogun àgbákò. Àmì. Alágbàgbò ò ní bá wọn tọmọtọmọ tẹ́lẹ̀ tara wọn. Àmì. Wọn ò ní ṣiṣẹ́. Àmì. Wọn ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Ẹ ṣe. Ìrànlọ́wọ́ sì máa lọ lókè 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 lókè. Ẹ ṣe. Ó tún wá kan nǹkan tẹ́ ṣàdúrà fún o. Nǹkan ló ń gbọ́ rí òwúrọ̀ o. Tán fún bàbá ní 1,500 naira 200 ẹlòmíì ó sẹ́ndì 100 naira ẹ fún ọ náà ládùá. Lórúkọ Jésù Kristi ọba ìyanu. Àwọn tó ń gbé ìrìn àlọ́wọ́ tó ń kó kálukú náà máa gbé ìrìn àlọ́wọ́ jáde. Ìdí náà wọ́n ti ń jáde náà wọ́n máa bọ́ sí orí náà. Orúkọ yín lẹ́ẹ̀kan sí. Ògúnléyè Ògúnléyè. Láti bọ̀. Láti Ìbàdàn. Ẹni bàbá ṣe ẹ sọ pé bàbá ṣe bí ọbẹ̀ ṣe mo ríran o. Ìyá bàbá ṣe bí ọbẹ̀ mo ṣe mo ṣe mo rí na. Ẹ ṣe. Raise up your hand. Stretch it. Rabbi, in the name of Jesus. In the name of Jesus. The hand. You see the hand of a miracle. Don't you see that this commission needs help? Yes. Politicians, what are you waiting for? Hey, what are you waiting for? You're supposed to rise for this help. Yes.
Somebody just wants to contest. In those states. In those states. And you've not become a governor. You still with me? He said he wants to come and assist us. And he came up to assist us. When he came, I was looking at it that maybe we just pray for him to become a governor. He said no. He said he heard about the good works that we did, that he wants to come and help us. What do you want to do? He said what he will do is that part of the people that will travel need to go. He wants to take care of, I will mention his name, Honorable Ayodeji Emmanuel Akinlodi. That's the first time I will see him. The second person is there. Is Moyosore Elizabeth. Olomoni. I said, why? You not become a governor. What about the people that have become a governor? They've not done anything. And you came up to help. And I pray for him. As I've got into this, God has sent me. This ministry needs help. I pray the servant in the name of Jesus. Your life in the name of Jesus. Glory for Jesus. God's man, Shane. Olorun Mustafa. God's man, Shane. This is you, Mumokbawa. Oruko mi ni Oluwaseyi lati ile Luji omo ijo ori afefe mi o dadi mo ti leri o mo leri mo leri eri mi lo bayi ni bi ti mo si man sise ngba to di ana mo se account won lowo mi o pe lowo mi ko 52,000 mo tun account se manager gan tun ba mi se account won sa loku 52,000 pe ba mo se ibo ni mo kowo si mo se gbogan ni gan mo tin sunkun pe gbese wole je 52,000 ba ni mo se fe se ba ni mo se fe rin mo sa dele mo so fun memi memi na sa bere si ni soro pe ba mo se ti mo ni shortage ti mo sha tin sunkun memi ni pe ki ma sunkun mo pe ki mu pe se mo si ni owo sa account mi mo ni benu won ni ki san re ma je mu pe ki fi gbadura pe gbese yen pe to ba ma fi di eni pe ki won ki account mi ti balance pelu igbagbo mo sha san re ma je mu 1000 naira mo san mo de gbadura pe ngba to ba ma fi di eni o pe ki account mi ti balance nigba ti mo de bise laaro manager mi so fun mi o pe mi won ni won si ri owo na o pa won tuntun account se pa won se general account pe won ri owo mo sha su wo pe wo olorun olorun ma ma doju adura si mi mo wa so pe ti account yo ba fi le balance pe a ni nigba ki mo mi gbo program se bi oba mo nibi tin ba wa ni tosi mi bo mo dupe lowo olorun olorun ba mi yanju gbesi mi mo dupe mo ni oluwa logo mo ni olorun baba se bi oba logo nigba to ya imanija se pe mi wole niyan pe ko n tun account na se loju mi pe ko ma di pe ohun paro to n fe gba owo mi mora nigba ta se account ari 11,750 ninu pos ngba ta wa se account owo ti mo ko sile ta su se ri yi to kun bibe mo dupe mo ni oluwa logo mo dupe pa account mi yo o yo ri si rere o yan lu yo ni yanju eri mi elekeji su lele yi lati osu to koja ni on the 15 year mo si bere si ni se nkan osu ni mo tin se mi sa je ki mi mo ngba to ya memi pada mo si aya memi gan sa tun ja won se gbogbo e mo ti ru mi mo nkan to de mi mo kan to fa mo ti logun mo se gbogbo nkan eje na o da duro ngba ti mo san re ma je mu mi ni ana to ma da aro yi eje na stop mi o ri eje kankan mi o ri traces eje account mi de ni yanju mo dupe o mo ni oluwa logo daddy ipeyin pe mi o e ni fi aya sise ranse ni fomo sise ranse ni oruko Jesu ile ologo tede nko wa lo ateyin ati dile yin e ma de be loruko Jesu adu mo dupe o mo ni oluwa logo e ka ro daddy oruko mi ni ololade
emi na leri o daddy mo ni eri gidi ni eri yen po gan ni sugbon olorun baba se bi oba mo yin o mo dupe o igba ti ore mi lo introduce yin si mi ni 2021 tin ba ti salaye gbogbo nkan to nse mi fun ani o de ma gbo baba se bi oba mo sa bere channel ti mo ma gbo mo bere e lowo e mo sa so channel yen fun mi ati gba yen ni mo tin tele yin ni mo tin gbadura to ba le ko so re ma je mu ma tin ba so re ma je mu bai daddy nkan to ma wole fun mi bai ko je 500 naira ni mo san ba daddy ki ose yen to wa koku to pari ati gba yen ni mo ti stop lati ti ma toro lowo ile pe ejo ko si nkan ta omo mi ma je ejo ati gba yen lọlọrun ti nse ya nunu aye mi ele to wa ya mi lenu ju ni pe egbon mi won tun gba to ya emi atoko mi atun se traveling gba fe lo si Canada ana gbogbo wo ta tun ni gbogbo se to ko mi ni gbogbo e asa na gbogbo oko mi na tun last student gbogbo gba yen atun ta moto wa ko si kokon mo mo sa wa tun oko kan na ni mo sa fi ntele yin pe olorun baba se bi oba akuku se pelu wa dadi mo se n ba yin soro yi mo reyan fun mi ni moto eniyan fun mi ni moto o tun fun mi lowo si dadi leyin igba yen mo wa tiraka tori odo mi o jina si odo yin ni Ibadan so mo sa tiraka lojo kan mo wa gbogbo nkan ti mo so yi ko ti ju osu meji lo ti mo wa igba yen le pin handkerchief mantu yi mo sa lojo yen mo wa ojo yen ko sowo lowo mi again isu ni bi mo se ti ni plan pe ma wa ba ko ma fi ko la bayi ti mo ni ma wa si be yen bayi gbogbo ese gbogbo owo mi se dani yen gbogbo to ba mi de be lojo yen ko ju pe ya bi 2000 lo mo wa wo pe ki lele mi ti mo ti se business were were ti mo wa fe lo bi kan ti o wa sowo lowo mi iya kan ta nkan ni waju odo wa mo sa ni iro le sopa ma de be mo sa lo ba ya yen mo se tun lo gbowo si lowo ya yen mo sa se wa lojo yen niyan so gba ti mo de emi sa ra omi mi mo ba se nibe yen mo sa ra omi dadi omi yen mo ra mo so gbogbo edun okan mo so gbogbo e won de pe mantu won close mo te se bi mo te le ri baba bo te se kin te so ma so won kin se gbogbo e bo mo igbagbo mi mu mi lara da mo believe pe ko kin se be yen since mo ti fi ese te ori ile baba pe adura mi ti gba ati mo sa de le dadi mo sa bere si ni mu mi mo bere si ni mu mi omi yen mo sa mu mi wa won diagnose mi fun kidney stone aso mo sa mu omi yen mo se n ba yin soro yi ko si mo lo se test ni ojo last week Thursday oni mo lo se test ni ojo Thursday ni mo lo se test won de mo se se abdominal test yen ba won so fun mi pe kidney stone inu mi o ti disappear ese o daddy ese o ese olorun ma ran yin lowo olorun ma duro ti yin o orori yin o ni gbe o eni fomo sise ranse o eni faya sise ranse o daddy mo dupe lowo olorun baba se bi oba o iyanu mo nse ara benefit these are our iwulo ilewo from the men of God act of apostles chapter 19 verse 11 what does it say Allahun ti awa Paul say special miracle come listen amukele ati banti ara re apron and the handkerchief amuto awon na to the sea and the disease departed from them and evil spirit departed from their body. Paul was not there. It only is mantu that was part of them. Ara iwulo ilewo ni yi onilo iwulo ilewo iwa ina ota. There's rent privilege for you now. The power of the living God will come to your life. So people call me in America, they said that they could not get how you come, where to get the book, Capital Miracle, they want to purchase it. I'll still tell you today, if you Google it, just Google it. It will bring it for you. I'll say it for you waiting. Because there are some people that don't know how to make use of it. Let me read it. That is S-E-L-A. Sela. S-E-L-A dot C-O slash
m/babasebioba books babasebioba books seller.com seller.co/m/babasebioba books Oh, yeah, put your bed. It's supposed to understand in the name of the Lord. I pray. Capital miracle. Oh, yeah, receive it in Jesus' name. Receive it in Jesus' name. I announce it. The man said, that is selling carpet there. Yeah, that came the other time. He came to give us money, about 400,000 I said, why? He said, you need to support the people that have high problems. You can't do all those things, and you don't have testimony. There are some people, they ask pastors to take care of one person in a month. You commit yourself into it. He said, there was a month that we hope to pay. We took loan. Yes. I'll still pay for us to hear the testimony. What happened? The money is not enough. I want to take loan. It remains 19 million naira. And if we didn't pay it, we will not be able to take care of others. Well, go on later. In the name of Jesus. Your life will rise. In Jesus' name alone. Listen, sir. I will not call Canaba today. All the supporters of this commission, I pray in the name of the Lord. Rise to your head. Lift up your hands. Ominira fi dile wa, ominira lori ise wa, ominira lori gbogbo adawole, ominira fun wa lori lede Nigeria. Ka le bo lowo ji to nja wa. Bo se kime kunu lo kan lowo ni Nigeria bayi. Ani lo ominira to to la todo Oluwa. Wa se pala se fun ori re. Ise mere sa posu do ka se mo Mustafa je bi baba se bi oba. Lati won ma we atadua fun 243 days. Sere na tojo Tuesday October 1 2024. Iti won Saturday May 31 2025. You wanna wager a day, yo? My body should be your headquarters. Sorry, we do be a pottery and a guy battle. Activity should be your power line camp. Go on, AP bus stop. Look for a query and look for a quick little move. 2 for 3 days fasting and prayer. Give up a ship your one in well or one. Punish it, Tiana, Tiloruko Jesu. Amen.